ẹ wá pọ́n bẹ́pò rẹ̀ o, ẹ wá mọ́ bí ọjọ́ o, ẹ wá mọ́ bí ọjọ́ o, ẹ wé yín fún jòwó o, Kẹ́mi Àfọlábí ni mò ń kí, ẹ wá mọ́ bí ọjọ́ o, ọmọ ọlọ́jọ́ bí o, Kẹ́mi Àfọlábí, òṣèré tó gbayì tó gbẹ̀yẹ. Màmá dára sí mi, alájà tó rí Mẹ́kà ni, alájà Nọ́tàláyé, àṣìṣàmọ́dún, ìgbà ọdún kan ni. Fọlákẹ́mi ló ní òun kí ẹ ò bá ṣe ìṣàmọ́dún wa túnṣe ní. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Alájà Nọ́tàláyé yóò Kẹ́mi Àfọlábí o, alájà tó rí Mẹ́kà tó wò ní Kẹ́mi Àfọlábí Adéṣípẹ̀ ni mo ń kó bẹ̀rẹ̀ fún. Mo ní ó máa rìn kó máa yan fanda, ó ní oríire àfire. Ẹ̀wà ọmọ bí ọjà rẹwà lóbìnrin, abẹ́yín funfun bẹ́ẹ̀ gbọ́ owó. Òṣèré tó gbàyè tó tún gbẹ̀yẹ gangan ni Kẹ́mi Àfọlábí o. Ọ̀sẹ̀ yìí ṣàwọ́dún ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ ló máa ṣe. Ìwọ ni sọ́dún bẹ̀nújẹ́ lẹ́gbẹ̀rẹ́ olóhùn ọba. Aṣọ́dún mọ́dún láwọn aṣọ́dún mọ́dún o. Aṣoṣùmọ́ṣù iná ìsàrà aṣoṣùmọ́ṣù o. Màá pa bí má pa tí ń palẹ̀ ayé o. Ire lónìí oríire àfihàn ni mo ní ó máa rìn kó máa yan fanda. Orí gangan èèyàn rẹ ló rọ́ mi wá bí o. Fọlákẹ́mi Adams ìrọ̀lẹ́ wa kí Kẹ́mi Àfọlábí kún ọ̀dọ̀ o. Ọ̀nàdà kan ọgọ́rùn-ún àgbáyé bá ń kí Kẹ́mi Àfọlábí mi dáadáa. Èèyàn wa ni olólùfẹ́ wa ni àrídùnnú gbogbo wa mà ní Kẹ́mi Àfọlábí jà o. Ó pọ̀ nírẹ̀lẹ̀ ó máa ga ni. Ìwọ ni táwọn àbámọ̀ bẹnu. Ó pé kíkú má pa Kẹ́mi Àfọlábí karùn-ún máa ṣe sí màmá dára sí mi gangan. Dára sí mi kan sí ń bẹ̀ lálàáfíà ara ẹ̀dàgbọ́n báńkì. Fọlákẹ́mi Adams ó tún ní ń bọ̀ délé àwọn bàbá rẹ̀ gangan. Ìjẹ̀bú ni ọmọ alárẹ̀, ọmọ arójòjòyè, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún lẹ́yìn. Ìwọ mọ̀ pé fóun Ìjẹ̀bú àwọn onírẹ̀ ní wíníní, ó bá Ìjẹ̀bú àwọn onírẹ̀ ní wíníwíní. Àyè ló gbàjẹ̀bú ló fẹ́ nírẹ̀ yòókù sọ́dọ̀ àgẹmọ. Ẹ̀yin lọ́mọ alágẹmọ àbíjó wíníní. Kò màmá sẹ́ni tó mẹ́kún ọ̀pọ̀ bàrà rí o. Ìbá ló mẹ́kún ọ̀pọ̀ rẹ̀ mọ́. Ẹ̀yin la fi jùjẹ̀bú. Kẹ́mi Àfọlábí la fi jùjẹ̀bú tí mo kọ́ rẹ̀ já pé nà. Àwọn àdúrà wọn dé o. Máa dúró má dé níyìn máa dùn mọ́sù pẹ̀dí ìyẹ́jẹ́. Ẹ̀rí gangan ẹ̀yin lọ́mọ aládìyẹ ògógó mọ́gà. Adìyẹ mọ́rí òkun ó lé téńté. Ara òrokùn ara òradìyẹ. Ẹ̀yin lọ́mọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀. Ọ̀yọ̀yọ̀ dákún máa yọ̀ mọ́. Ohun tí ì ṣe ni ò lè pani. Ọmọ mo rẹ́yẹ̀ máa rógó nílé yín. Èmi rọ́kò tán ẹ̀yẹ́ sì ti lọ. Ọmọ mo níṣu nílé wọn lọ́bẹ̀. Ọbẹ̀ kọ́ṣu tí bẹ́lẹ̀ màmá mọ́lé pọnpọ́n tó bí lọ́mọ. Ó ní mo rí ìwà lórí àwọn bọ́bọ́ tẹ̀yìn gangan. Ọmọ yóò sọ̀rọ̀ ènìyàn kọ́ dọ́là ó tó gbòde. Ìrìnàjò òkú nínú dọ́là kó yíbo tó kówóde. Òyìnbó lóde lọ́wọ́ òun pọ̀ sí gangan. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́kùnlé àdéwìrè. Òrìṣà òkè jẹ́ dàbí onílé. Ẹni wọ́n fi pè tán jẹ̀bú owó. Kẹ̀lẹ̀bẹ̀ jẹ̀bú owó. Ìgbẹ́ jẹ̀bú owó. Ìtọ̀ jẹ̀bú owó. Dúdú jẹ̀bú owó. Pupa jẹ̀bú owó. Owó Ìjẹ̀bú Kẹ́mi Àfọlábí o. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀. Ìní wọ́n ní owó lọ́wọ́ òun Ìjẹ̀bú lẹ́ ọmọ èrè ni wà. Ìrìnlẹ̀ àwọn bàbá rẹ̀ gangan. Kẹ́mi Àfọlábí Adéṣípẹ̀ náà ni mo wú kó bẹ̀rẹ̀ fún. Òṣòdún èyí náà wàá ṣe tẹ̀mí ìtòwó tọ̀ látọmọ tirẹ̀ gbogbo. Aláìkún tí ń ṣe balẹ̀ wọ̀rọ̀. Ìwọ ò ní bá wọn náà jà wéréwéré o. Ò ní bá wọn náà jà wàràwàrà. Lílọ bíbọ̀ rẹ̀ ò ní báráyé nú. Ẹni bá ní ọmọ lọ lò ní débánlé. Orí gangan Fọlákẹ́mi Adams ìlú mọ̀rí rẹ̀ ló ti ní wá kí ọ̀pọ̀ ọdún. Ó pọ̀ sí ìsọmọdún ọdún ayọ̀ ló máa ṣe òye. Òmò
pé tó bá níta ní nǹkan rí ìwé lọ́jọ́ kan máa pọ́ Lámilékan lèmi jẹ́ Ibrahim Idris tẹ́ráyé ń fẹ́ akèrè àgbáyé èmi lọ pẹ́lẹ́gẹ́ akéwì tí wọ́n rẹ̀ o èmi lọ pẹ́lẹ́gẹ́ akéwì tí wọ́n sọ ngẹ́yẹ́ o.